sí onítèmi ọ̀wọ́n awẹ́lẹ́wà adúmáadán òrékelẹ́wà tèmi nìkan ìbàdí àná ẹ̀yìn fún jọ̀wọ́ ṣàlàáfíà ni. Ó mà tójọ́ mẹ́ta. Ǹjẹ́ lo mọ̀ wípé láti ìgbà tí mo ti kúrò ní agbègbè rẹ ni ọkàn mi ti ń ṣàárẹ̀. Àárẹ̀ ìfẹ́ ìwọ onítèmi ni. A ó wá ti ṣe láàrin ọjọ́ mélòó òtútù ìfẹ́ ti ń mú mi. Ṣùgbọ́n ṣá, pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ni mo fi ń kọ ìwé yìí sí ọ. Mo lérò pé ayọ̀ àti àlàáfíà ni ìwọ náà wà. Ìyá mi rẹ̀ ń kọ́ àti gbogbo ẹbí lápapọ̀. Onítèmi ọ̀wọ́n, ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n n ò mọ bí tí n bá ti bẹ̀rẹ̀. Ní pàtàkì jùlọ ọ̀rọ̀ àsọpatì wa. Ṣùgbọ́n jẹ́ ń dánu dúró báyìí ná. Wọ́n ó máa retí èsì ìwé rẹ láti mọ̀ pé àlàáfíà ló wà. Bá mi kí gbogbo ará ilé. Èmi ni tiẹ ní tòótọ́, Ṣìyàn.